awon laala rere re ko ni lo lai ni ere bibeli soro nipa awon akikoju ju ti won pinu lati pada wa lati babiloni wa si ile won ni israeli pelu ero lati se atuko temple olorun awon ju fi babiloni sile lati wa se atuko temple olorun ni jerusalemu won rubo ti o se itewogba si olorun leyin ti won ti pari ise won bibeli salaye igbiyanju won omo awon ti a ko lo awon ti o ti inu igbekun pada bo ru ebo sisun si olorun israeli egboro malu mejila agbo 16 odu aguto 77 ati obuko mejila fun ebo ese gbogbo yi je ebo sisun si oluwa won si fi ase oba fun awon ijoye oba ati fun awon baale ni oke odo won si ran awon eniyan na lowo ati ile olorun extra ori kejo ese 15 titi di ese 16 eko enikeni to ba jowo gbogbo aye re fun olorun oju ko ni ti labe akoso bo ti wu kori won o gba ere fun akitiyan won olorun yo bukun won nitori ohun ti o na won jehova o san esan fun won enikeni to ba fi gbogbo okan si olorun oju ko ni ti ogo olorun yo ma tan laye won nigba gbogbo imole yo si ma tan titi aye nitori na enikeni to ba nsise fun olorun ki o tesiwaju nitori anfani ti o wa ni ojo ola bakan na enikeni ti ko ba ti sise fun olorun ki o se atunse ki o ba le gba ibukun lati owo eleda re nje o fi gbogbo ara sise fun olorun adura olorun olufe igbe aye emi ko ni itumo bi nko ba fi gbogbo okan si o nitori na mo pinu lati si o ki o ba le gba gbogbo ogo lori aye mi jowo fun mi ni okan lati si o ni otito titi opin aye mi ran mi lowo lati si o pelu irorun ki ijosi mi si se itewogba ni gbogbo igba jowo se mi ni ohun iyin oruko mimo re lati akoko yi ati titi lai ni oruko Jesu Kristi ni mo beere ami.